le balance comme un peu comme un Hello, bye. Hello, bye. On a straight line, bye. Àní àwọn kan dúró mọ́tò. Àwọn èèyàn wà títí síkàdà àánú wọlé síkàdà. Ó ti wọ nǹkan. Ó ti wọ ní forest ní wákàtá. Side of it. Okay, hold on, bye. Àwọn màálù kan ló wà níbí. Yes, ilé wọn ni kẹ́ mọ́nítọ̀ ń bí wọ́n bá hide sí mi. Ẹ̀rí wọn èèyàn kan máa wà nínú gbó ìbáyìí tí màálù ṣe wà ń bẹ̀ báyìí. Side bẹ̀yẹn ló wà. Ṣé ẹ̀rọ àwọn màálù yẹn ni? Yes. Sẹ́yìn rí wọn. Àwọn ni. Àwọn yẹn wà mẹ́. Ẹ̀wọ̀ màálù yẹn ni. Àwọn màálù yẹn. Sáàdì fún bẹ́ẹ̀ yẹn. Sáàdì fún bẹ́ẹ̀ yẹn. Very search around you. Àwọn màálù yẹn pọ̀ níbẹ̀ yẹn. Àwọn ọ̀rẹ́ yẹn kan. Màálù pọ̀ níbi. Bí kò kí ló wà mẹ́? Ibi. Ibi mi o. Wọ́n fi lé nìyẹn. Igi tó ti bẹ̀rẹ̀.
ṣẹlẹ̀ ká lọ sí ẹ̀jẹ̀ mú díẹ̀ sọ̀rọ̀ mi. movement movement wà ń bẹ̀ yẹn. àwọn màálù yẹn pọ̀ nínú bẹ̀. wọ́n pọ̀ mọ́. àwọn tó spẹ̀ lọ ẹ̀kọ́ fún ọ̀rọ̀. ok ọmọ kan rédíò wọn ẹ jẹ́ kí n ní kí drone padà wá pọ̀ sí torí bátìrì yẹn. Return to home. David, àwọn boys àná yẹn. àti débẹ̀. Súnmọ́ ìgbà tó fly drone yẹn síkà súnmọ́ ọ̀gẹ́dẹ́ kí wọ́n gẹ́gẹ́ kí ẹ bá wọn sọ̀rọ̀. Yìí kọfí. Hello Táíwò. Súnmọ́ ẹ̀gbọ́n síkà tó fly drone yẹn súnmọ́ ọ̀gẹ́ bá wọn sọ̀rọ̀. Can you hear me? Táíwò. Ó ti wá. Ó lè yí lọ sọ́dọ̀. Ṣé kí n náà kò? Hello. Mo ti sọ́dọ̀. Ẹ̀gbọ́n síkà ẹ máa wọnú bọ̀ lọ́dọ̀ àlàyé bí báyìí. Hello síkà. Kí ló get? Bí ọ̀dọ́ bá tọ́lẹ̀ ni. No, pé kí ló get? Is there any result yet? Result, we don't see anything. There's nothing. Bẹ̀rẹ̀ pé àwọn màálù yẹn pé ṣé wọ́n. What about the cow? I think I'll be there. Copy that. Ìyá olórí burúkú kẹ́ mọ gbénu rìsáàfù ń bẹ̀. Kí ni sẹ́tẹ̀ ń ṣe ń bẹ̀? ẹgbẹ́ náà lè gbé tẹ́. Láì dákú láìsẹ̀ ní ó fẹ́ wà bẹ̀rẹ̀ báwọn. wọ́n ti náà fún àwọn ìyẹn wà nìyẹn. àwọn yẹn wà nìyẹn bẹ̀rẹ̀. Àbájá wọn ó ti rìlíìsì wà káwọn. Ó ti rìtàn.
ó ti padà sí títí lọ. Àgbẹ̀ wa gan báyìí. Ẹ̀yà jáde lọ. Torí báwọn ọmọ sáyẹn ó ṣe tó fẹ́ wọ̀ àwọn sójà àwọn tó ń fẹ́ wọn pẹ̀lú. Èkó. Okay. Bọ́ síbi tẹ́rẹ̀ àwọn máa ń Oye, llámalo. Ẹ máa dọ́dọ̀ fúnlẹ̀ níyà. Oye, mọ́lẹ̀. Lókòtó.